Báyà Rainbow. Ṣé mi ní débí? Gbọ́dọ̀ débí. Ẹni tó ṣojú. Àbí ẹni tó ṣẹ̀yìn. Bàbá yẹn ti dájú. Ó dájú. Ó ti dájú. Èyí tí ìfẹ́ sọ tó ṣe fún mi. Ẹ máa gbọ́ létà. Bí a bá ṣe lọ́mú wa ogun àkúfà Elédùmarè ò ní kí ṣẹlẹ̀ síra wa. Kò sẹ́ni tí ó ní kú láyé. Mo ní ó sẹ́ni tí ò ní rọrùn alágẹ̀dì. Òkúkú sẹ́ni oko bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ọ̀wọ́n ọmọ máa kájú má torí gbogbo wa là ń bọ̀. Abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ rá. Mo lá abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ rá. Bàbá ṣe bẹ́ẹ̀ ó rọrùn alágẹ̀dì. Ikú dóró, ikú ṣèkà, ikú mẹ́ni rẹ lọ, a ò sọ pé ó dàgbà. Àwa ò ní ọmọ ìjọkùn o, a ò ní ọmọ ìjẹkò ló. Torí tá a bá ní ọmọ ìjọkùn tá a ní ọmọ ìjẹkò ló. Bí ẹni tó bí para ọ̀run lásán ni, ó di gbére o, ẹ̀rọ ọ̀nà ẹ̀rọ òkè bàbá o. Ire o. Sálù, bang, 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 bang. Ẹ bá mú bá lọ́wọ́ bàbá mi.